kára ó lé o. Olóyè. ṣé bí a ṣe máa wo ọ̀rọ̀ olóyè ọ̀tún ni tí yóò fi ta gbogbo ilẹ̀ ìlú mọ́ wa lórí ṣé ń rí wọn yé olóyè ọ̀tún ṣe nínú ìlú yìí ó mà ti fẹ́ sọ̀lú dáwọ́ gbogbo ilẹ̀ òkè ọ̀hún ilẹ̀ òkè odò ilẹ̀ oko kòkó ó ti ta tán ó ti ta gbogbo ẹ̀ kókó kankan mọ́lẹ̀ gbogbo ẹ̀ lọ́tà fẹ́rẹ́fẹ́rẹ́. ẹ̀dùn á fu olóyè ọ̀tún lẹ̀ kó máa dájọba rẹ̀ ṣe ó mọ̀ pé olóyè ọ̀tún ó nóògùn mi ì jẹ wàhálà o. kára ò lè mo ti sọ fún yín pé rí kẹ́ ẹ má tọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ mọ́ ẹ̀yin lẹ́ ń fún olóyè ọ̀tún láyé jẹ ẹ ti fún láyé jẹ kò tún fẹ́ mọ̀ pé ipò tó wà ó wá sọ̀rọ̀ ẹ̀ di baálẹ̀ ìlú olóyè ọ̀tún sì ni ẹgbẹ́ ìgbàkúgbà láyé o ilẹ̀ tí kì í ṣe ìlú bàbá tiẹ̀ nìkan ìlú yìí náà máa fẹ́rẹ́ mi sálẹ̀ èmi lóde tẹ́yìn tìrẹ́ gọ́gọ́ ẹ sáré pa àwọn ìṣèpàdé. èmi ni mo lọ sóko ojú oko mo rí pé gbogbo ọmọ nǹkan tí mo gbé pátápátá náà ó jí gbogbo ẹ̀ pátápátá bó ṣe máa ń jí nìyẹn ọmọ yìí ọmọ lójú pé nǹkan rè bó ṣe máa ń jí ojoojúmọ́ ilé ayé bó ṣe máa ń jí nìyẹn ọlọ́run ti kí n lọ sóko. kára olè ọmọ olóyè ọ̀tún mà ní. ọmọ olóyè ọ̀tún. ọmọ olóyè ọ̀tún ẹ̀rí bàbá ń talẹ̀ ọmọ ti wá ṣu. ṣe é rí i pé wọ́n ti fẹ́ sọ̀lú dàwòrò. àìtí kó fánlẹ̀ ifá ti ń ṣe. mi ì sọ bẹ́rẹ̀ fún yín rí. bàbá ìfọ̀yín ẹ̀yin ẹ máa lọlé gbogbo ìpín bá ti jẹ́ dájọ́ náà sí ni a máa rí. ọmọ olóyè ọ̀tún kára ó lé o. àìkó falẹ̀ lè fa ti ṣe yìí o ọ̀rọ̀ náà rèé o. gbójú sókè kí ni òun yóò ṣe é yóò fún lọ oko lóko àfúlà gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ yẹn ni tọ̀hún fi ìyà yóò fi gbìn kí ni wọ́n ṣe yóò fi la gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ ni náà. ìtorí nǹkan tó fà á tí mo ṣe nǹkan tí mo ṣe ìtorí ọdún wa tó ń bọ̀ lọ́nà gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá wọ́n dẹ̀ ti ra aṣọ tó ti ra bàtà mo dẹ̀ ní owó tí mo lè fi ra ló ṣe mo ṣe lọ sínú oko bàbá ìfọ̀yín tí mo fi lọ gọ́gẹ̀dẹ̀ yẹn mẹ́wàá pé bóyá mo lè ta mi ó lè pé owó aṣọ yẹn ẹjọ́ tó Ọlọ́run mo bẹ̀ ẹ dáríjì mi o. ṣé ìtorí pé ò máa ra aṣọ ọdún ìtorí pé ò máa ra aṣọ ọdún ìtorí pé ò máa ra bàtà ò máa ṣe òun yẹ́gbẹ̀rẹ̀ wọn ń ṣe òun ló fà á ló fi la jí òun ní oko olóko ṣé o tó lè bá wọn ṣọdún náà. balógun kára ò lè o. ọ̀rọ̀ ló ti délẹ̀ yìí ìwọ náà dẹ̀ mọ̀ wípé olóyè ọ̀tún kò kí ń ṣẹran rírọ̀ ọmọ ẹ̀ ló tún ti dáràn. níwájú àwọn ta ni. mi ò fẹ́ wàhálà o. kára ò lè olóyè ọ̀tún ń ṣe nǹkan tó dáa òun yóò dáa ní ṣe ọmọ rẹ náà tó ń ṣe òun yóò dáa làbá fàyè gbà wọ́n bàlújẹ́ kára ò lè léèrè sọ̀rọ̀ wàhálà òfin ìlú wa ní pé bẹ́ẹ̀ nìkan bá jalè ó ní ẹ̀tọ́ ta ó ní nǹkan tá a máa ń ṣe fún un ẹni tó bá dẹ̀ di lu òfin kó di dandan kó jìyà ẹ̀ṣẹ̀. ìyá lọ́jà kó o rí sí ọ̀rọ̀ yóò wà lẹ́yìn sìn. tẹ́ẹ̀rí ṣe mọ̀ pé ọmọ yóò ṣe ẹ̀sìn bàbá rẹ̀ olóyè ọ̀tún ara wa sì ni ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀jọ̀ ká rò dáadáa ká fi sùúrù sí torí pípa ẹ̀ àpọ̀ ọmọ ọgbẹ̀rẹ̀ àgbọ̀dọ̀ pọ̀ ọmọ ọbẹ̀. wọ́n lè pa bẹ́ẹ̀ ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́ ìyálóde kí ló ń wí lẹ́nu kọ́tọ̀kọ́tọ̀ báyìí níwájú ọ̀tá ni kára olè àṣẹ ń bẹ lọ́wọ́ yìí bàbá ẹ̀ ta lè lú tán òun náà tó lọ wọ aṣọ oníṣu ṣẹ́rù tí wọ́n nísìnyí wọ́n máa wà nírú ìlú yìí kí ìlú yìí ó tòrò ẹ rí i pé ìlú yìí bàjẹ́ wọ́n ti fẹ́ sọ̀lú dahoro mọ́ yín lórí báyìí ẹ má gbàgbà kúgbà ẹ jí. ọ̀dà ká má bàa fa ọ̀rọ̀ gùn kó tó di pé màá rò nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ lọ ti sínú túbú fún mi. kára lè ẹ má wojú ẹnì kankan olóyè ọ̀tún kó ní gbogbo agbára ẹ̀mí balógun ò ní gbà. ọmọọba adéjọkẹ́ tó ọmọ yóò ń tẹ̀lé tí ò bá dẹ̀yìn lẹ́yìn ẹ̀ bí n bá tó rí ìwẹ̀ pẹ̀lú ọmọ yóò ń tẹ̀lé yẹn màá rán àwọn ẹ̀ṣọ́ mi wọ́n á lọ àmàlà gbé sínú túbú mi. adégoróyè mo gbọ́ pé o ti ọmọ mi mọ́ inú ilé. ẹ ṣé bí ọmọ rẹ kò bá ṣe ohun yìí mo fún má ti sinú túbú ṣé má ti sinú túbú. ẹ kó ṣe. ẹ ṣé ò gbọ́ pé ọmọ ẹ ó lọ sí oko olóko ó lọ jí ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀. ó jọ ọ̀gẹ̀dẹ̀ yóò kàn mí ìyẹn kọ́lọ́dẹ̀ bá mi ó sì mà déhùn tó wà láàrin èmi àti ẹ o pé àbúrò dalẹ̀ ara wa ìwé tí ọmọ tèmi ó sì mọ̀ kó mo burú gan. ẹ ṣé nítorí àṣírí mi yóò wà lọ́wọ́ fẹ òun ló fà á ní ìwẹ́ ọ fún talẹ̀lú lọ́mọ rẹ ka ẹ fún lọ oko olóko á fún la jí ọ̀gẹ̀dẹ̀. wo ìyẹn ò kàn mí mo fún ẹ ní wákàtí méjì kọ́mọ mi bá mi lé bó bá bá mi lé gbogbo ìyá àti tìlẹ́bí jóná ará ìlú àmọ̀ ìwẹ́ ó mọ̀ mí. ẹ̀yin ẹ̀ṣọ́
ẹ lọ kẹ́ la pe balógun kó wá rí mi sẹ́yìn tó ro. kára olè moro ní sẹ́yìn èmi ló dé tẹ́ fi pè mí lípe pàjáwìrì. ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ olóyè ọ̀tún ìyé ọmọ rẹ lọ alájọ́ gẹ̀dẹ̀ yé mo tì mọ́nú túbú ó bá ń gbọ́hùn ìyá ọ̀tún bá mi fà níbí yìí ṣé o mọ̀ wípé ọ̀tún ó nóògùn mi ì sì fẹ́ wàhálà ọ̀tún. kára olè olóyè ọ̀tún lẹ̀ ń bẹ̀rù bẹ́ẹ̀ kára olè ẹ má bẹ̀rù ẹ̀rù ò gbọ́dọ̀ bodò yín ẹ ti nẹ́ni ní mo sàn ẹ lè mú kíkan olóyè ọ̀tún wa ń halẹ̀ mọ́ ilé ààfin bíbá yìí tẹ́ ẹ sọ fún àwọn jòǹgárì kó gbá lójú ẹ wá fílẹ̀ ló lọ. balógun ìjà ṣe ti gbà ń mí bọ̀ o ṣáà ti gbà mí lọ́wọ́ olóyè ọ̀tún. kára olè má pàdé olóyè ọ̀tún má dẹ̀ fojú ẹ̀ rí èèmọ̀ láàrin èmi àti olóyè ọ̀tún ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. àwọn ará ìlú rẹ̀ lù ìdí ṣẹ̀ mí dandan ni kí n fi ìyà rẹ̀ jẹ wọ́n òrìṣà ayédùn ìtorí baálé àti balógun mo ṣe wá o wọ́n mọ̀ pé o kì í gba èèwọ̀ rẹ ní ìtọ́láboyún mo ṣe wá fún ẹ ní ìtọ́láboyún kó o bá lè fi wọ́n báṣabàṣa bó o ṣe ń pa nílé baálẹ̀ ni kó o máa pa nílé balógun èmi ọmọ yìí tèmi olóyè ọ̀tún ẹ mú ọmọ mi ẹ bẹ́ rẹ̀ fóríṣà ẹ gbà ẹ tí ì rí kankan òrìṣà ayédùn èèwọ̀ rẹ rẹ o ìtọ́láboyún rẹ o wọ́n mọ̀ pé èèwọ̀ rẹ ni sòwò baálẹ̀ àti balógun ló ní kí wá fún ọ o kó o ṣe wọ́n bóyá ọṣẹ́ ṣe ń ṣojú kó o ṣe wọ́n báṣabàṣa kí ló dàrú bí wọn bá ti wá rí èmi olóyè ọ̀tún ìlú ògbódò rọgbọ ọmọ tèmi ẹ tí ọmọ tèmi mọ́ túbú ẹ tí mọ̀ kankan ilé mi. ìwẹ ẹ kàn máa tọkọrin kan à ń lo kó máa wo à ń lo kó sẹ mí ní mo ra gbọ̀n sí bí ó tẹ̀dé ìgbà mi ń tẹ́fẹ́ rù mọ́. mi fẹ́ gbà ṣé o mọ̀ kọ́kọ́ ẹni mi lọ bá lé lé mo jẹ́. gbàgbọ́ náà kò lọ mi fẹ́ gbà. gbàgbọ́ náà kò lọ mi fẹ́ gbà. gbàgbọ́ náà kò lọ mi fẹ́ gbà. gbà kò lọ mi. kò ṣe kò ṣe yé kò ṣe. ẹgbà mi o àdúgbò ẹgbà mi o. ìwé wa bí sóní pàṣẹ bẹ́ẹ̀ ní sóko. ọlọ́dọ̀ ọ̀rẹ́ mi. olùfọ́ rẹ̀ ó gbóyin tiẹ̀ náà lóye yìí ó ní tí ọgbọ́n yẹn sọ òye tiẹ̀ náà lóye ifo ṣàwọ̀ à ń pa kékeré à ń pa arúgbó à ń pa pípa à ń pa dúdú ó gbọ́ wọ́n lọ lé mi bọ̀ wọ́n lọ lé màá ṣe kí náà fẹsẹ̀. má ṣe fẹsẹ̀. Arika, ẹ lọ ṣe yíyá. Àpẹẹrẹ ńlá lélẹ́yìí àpẹẹrẹ àbàmì tí gbogbo ìlú dàrú rúrú báyìí èmi balógun èmi ọmọ bugeredu pinrin ọmọ ìfòjújọwọ pẹfọn èmi tó torí èkúté yọ kóńdó àbí torí ọmọ olóyè ọ̀tún tá a pa torí kó ṣe nǹkan tó dáa àbí òun ló fà ní gbogbo òun náà ló máa jẹ torí àmì ara ń sọ mí ṣùgbọ́n èmi balógun mi ò ní gbà gbogbo nǹkan tó bá wù kó lóyè ọ̀tún máa dánwò abẹ́mi náà ń bẹ̀. balógun balógun tánu èmi ni ìdílé wa
ìyá lọ́jà. èmi náà ti dààmú o. èmi náà àmì ara ti sọ mí bíi. ọmọdé ń kú àgbà ń kú ọ̀dọ́ ń kú. nínú ìlú yìí. bẹ́ẹ̀ni. olóyàkún ó fẹ́ fa wèrè lọ́yọ̀ nísìnyí. ó dà pé ó fẹ́ fèsì sí dídòdò. kò mọ̀ mí èmi balógun èmi tí ń fi pẹtrol dídòdò èmi olóyè ọ̀tún wàá rí mi rí o bí ìran. ọ̀gbẹ́ wà nǹkan ṣe sí o. máa lọ ọ̀dọ̀ fún baálẹ̀ láàfin sọ pé èmi náà ń bọ̀ mo múra rẹ̀ lẹ̀ mo fẹ́ gbé pẹ́rẹ́gì kaná.